kole foluwa, kole kole o, kole fun Jesu re, igba to wa laye, to wa laye, to wa laye re, tori igba kan bo, ti wa ko ni le kole mo, telomiran yo gba ipo re kole foluwa. Kole kole o, kole foluwa, kole kole o, kole fun Jesu re, igba to wa laye, to wa laye, to wa laye re, tori igba kan bo, ti wa ko ni le kole mo, telomiran yo gba ipo re kole foluwa. Praise the Lord. Ninu iwe Luke ori kejidilogun ese kejo Jesu n ba awon en soro o ni nje mi o ha ba igbagbo laye nigba se mi yo ba tun pada de akori orin mi ni igbagbo njoro ta ba wo bi aye se lode oni a ri pe opolopo kristiani lo ti sun ninu emi ise ranse ti agbele won lowo ti won ko se fun apere eni to nse money cry abi to njere okan to nse to kede kaakiri ati sun ninu emi ṣugbọn gẹ bi osu gẹgẹ bi ba se so pe akoko aye osu isoji ni e je ka jiji otun ododo ka sise iranse tolorun gbele wa lowo gẹgẹ bi sunday school ti akọ ni owuro yi bi awon mo israeli tori pe won ti sun ṣugbọn dupe lowo olorun to pe o si feran won ko to ranse si won so e ma ba mi ka lo ninu orin na akori orin na wi pe igbagbo njoro igba ti mo wonu aye o mi je gboju mi pere pere nitori igbagbo njoro aye isu ese para won po won doju ko mo olorun Iyapade o ko jiga bo igbagbo wa o nwo rudu rudu de o ko jiga bo igbagbo wa o nwo esin ekede o ko jiga bo igbagbo wa o nwo imukumude o ko jiga bo igbagbo wa o nwo ilarade o ko jiga bo igbagbo wa oro eyin de o ko jiga bo igbagbo wa o nwo asotele ekede o ko jiga bo igbagbo wa o nwo aigbagbo de o ko jiga bo igbagbo wa o nwo o di yiyan de o ko jiga bo igbagbo wa o nwo aye isu ese para won po won doju ko mo olorun bi jesu ba de yo aba igbagbo laye mo bi jesu ba de yo aba igbagbo laye mo igbagbo mi o jesu mama je ko ye bi jesu ba de yo aba igbagbo laye mo bi jesu ba de yo aba igbagbo la
aseju ti ba igbagbo ni aye je oke aseju ti ba igbagbo ni aye je igbagbo mi o Jesu mama je ko ye bi Jesu ba de yo aba igbagbo laye mo bi Jesu ba de yo aba igbagbo laye mo igbagbo mi o Jesu mama je ko ye ijekuje ti ba igbagbo ni aye je imukumu ti ba igbagbo ni aye je bi Jesu ba de ko le ba igbagbo to dara igbagbo mi o Jesu mama je ko ye bi Jesu ba de yo aba igbagbo laye mo bi Jesu ba de yo aba igbagbo laye mo igbagbo mi o Jesu mama je ko ye Jesu ko pe meji esu lo da wahala sile Jesu ko pe meji esu lo da wahala sile lati ku wa danu ki ojo ifarahan ko to de igbagbo mi o Jesu mama je ko ye bi Jesu ba de yo aba igbagbo laye mo bi Jesu ba de yo aba igbagbo laye mo igbagbo mi o Jesu mama je ko ye Giri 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 edide giri omo olorun edide giri ise tiya o edide giri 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 edide giri omo olorun edide giri ise tiya o ise tiya o ni gbagbo ile ti mo o ise tiya o ni gbagbo ile ti mo o eje ka lo ni gbogbo ona ka lo kede irere oluwa edide giri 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 edide giri omo olorun edide giri ise tiya o edide giri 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 edide giri omo olorun edide giri ise tiya o ise tiya o ni gbagbo ise tiya o ise tiya o ni gbagbo ise tiya o ka kede irere gbogbo re ko le bu jade edide giri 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 edide giri omo olorun edide giri ise tiya o edide giri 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 edide giri omo olorun edide giri ise tiya o ise tiya o ni gbagbo ise tiya o ise tiya o ni gbagbo ise tiya o ka jise toluwa ran wa ko le da wa lola ologo edide giri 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 edide giri omo olorun edide giri ise tiya o edide giri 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 edide giri omo olorun edide giri ise tiya o praise the lord baba yemi to his the Lord. Praise the living Jesus. The title of our song says, "Will there be any stars in your crown?" Mo gbadura loruko Jesu pe irawo wa yo dididan lojo ologun na. Thank you.
Stars on your crown on the last day. I pray we will not just wear the crown, there will be stars as well in Jesus' name. We now listen to our wonderful twin sisters. Praise the Lord. Praise the mighty Jesus. We bless the name of the Lord for giving us another Sunday
in this month of July, which is the month of revival. We have been crying and yearning for revival. We have been praying. Because the kingdom of darkness, they have really mouthed out the strategies to destroy Christians in this end time. That is why we are yearning for God's mercy. That God should to move mightily in his power and destroy the power of the kingdom of darkness over weak Christians. Adura ti mo gba fun wa ni pe ge ba tin gbadura ninu osu yi fun isoji anu afohun jade ojo to ti shu fun isoji koni shalairo loruko Jesu. Yeah.
Bow down our head for prayer. E je ka tell you about fun adura gbigba. Father, in Jesus' name. Olorun to po ni ipa ti agbara. Ajinde ati ye. Olorun to wa ni ipa ti wa Jesu se Olorun gba ope wa. Fun iwo nikan ti o nse ohun la, fun iwo nikan ti o sise agbara. O tun mu ko sese fun wa loni lati pejopo ni waju re. O fi wa laye re hun. O nje ri titi obi re gege bi Olorun wa ati gege bi Olorun ijo yi. Jesus, she along by you wa. Lord Jesus, it is time, O God. Bible says that our truth shall spring out of the earth. Lord Jesus, we pray that the truth is springing forth into our lives this morning. Father, Lord, we pray that you help us not to turn deaf ears in the name of Jesus. Yeah. It shall also spring to our land. Our land shall yield our increase for greater revival in the name of Jesus. Thank you, Father. In Jesus' mighty name we pray. Praise the Lord. Hallelujah. Amen. Amen. This morning, ni owurọ yi, we want to pray. A fe gbadura. And why? Ki si ni idi re? God said, Olorun wi pe, today, loni, this morning, ni owurọ yi, we should pray. We must pray. I don't know whether you are ready to pray this morning. I hope you are ready to pray. Because God specifically instructed us to pray. And why? God said, Olorun wi pe, we must pray for
our forthcoming anniversary. A nilo lati gbadura fun ajodun wa ti o nbo lona. Though we have been praying. Bosile je pe asile tin gbadura. But God said. Sugbon Olorun wi pe it's not enough. Ko ti e ti to. And why? Kisi ni di re. Because he wants to do wonders. Nitori pe o fe se awon ise agbara. It's going to be a time of divine, great divine visitation in our midst. Yo je akoko ibewo ti o lagbara ni arin wa. He wants to meet with us in a mighty way. O fe ba wa pade ni ona to ga julo. When I was praying yesterday. Nigba ti mo gbadura ni ana. Because I have it in the mind to pray quite all right. But it may not be exactly how God wants it. Nitori pe emi pelu ni lokan lati gbadura ṣugbọn ki se ni ona pato gan bi Olorun se nfe. And this time around. Ati ni ru akoko bayi. I don't want to do anything in the flesh. Nko ti le fe se onko ninu ara mo. I don't want God to rebuke me for carelessness. Nko fe ki Olorun ba mi wi fun ijafara. And that is why this time around. Jina si ni ru akoko bayi. Apart from instructing the church of God to pray. Yàtọ̀ sí wípé mo ń sọ fún àwọn ìjọ Ọlọ́run pé kí wọ́n gbàdúrà. He said. Ó wí pé. He kept on reminding me. Ó ń tẹ̀síwájú láti máa rán mi létí. I should take time out of no time to pray the more. Pé kí n wáyè láì nínú àìsí àyè láti gbàdúrà sí. He kept on reminding me. Ó ń tẹ̀síwájú láti máa rán mi létí. Say my son. Ó wí pé ọmọkùnrin mi. Take time to seek my face the more. Wáyè láti wá ojú mi sí. Don't allow anything to hinder you or to disturb you. Má ṣe gba ohunkóhun láti àṣìyá ọlọ́nà tàbí láti di ọlọ́wọ́. Read and study my word than before. Ká ọ̀rọ̀ mi kí o sì ṣe àyẹ̀wò nínú rẹ̀ ju ti àtẹ̀yìnwá lọ. Pray. Gbàdúrà. And seek my face. Kí o sì wá ojú mi. And tell my people to pray as well. Kí o sì sọ fún àwọn èèyàn mi pẹ̀lú kí wọ́n gbàdúrà. And this is not the time to be careless. Èyí kì wá ń ṣe àkókò láti jáfara. And I have no choice other than to obey his instruction. Kò sí nǹkan mìíràn fún mi mọ́ báyìí láti ṣe jù pé kí n gbọ́ràn sí àṣẹ rẹ̀. And yesterday. Bákan náà ní àná. As I was seeking his face as usual. Gẹ́gẹ́ bí ìṣèmi bí mo ti ń wá ojú rẹ̀. Concerning today's service. Nípa ìsin ti ọjọ́ òní. He said. Ó wí pé. My son. Ọmọkùnrin mi. Tell my people to pray for the forthcoming anniversary. Sọ fún àwọn èèyàn mi kí wọ́n gbàdúrà fún àjọ̀dún tó ń bọ̀ lọ́nà yìí. Because I will bring people from far and near. Nítorí pé èmi yóò mú àwọn ènìyàn wá ní ọ̀nà jíjìn àti nítòsí. And I will meet with them. Bákan náà, wọn ò báyìí ni wọ́n pàdé. Likewise, the church members. Àti fún àwọn ọmọ ìjọ pẹ̀lú. My people. Àti àwọn ènìyàn mi. I want to meet with them. Èmi fẹ́ bá wọn pàdé. Tell them to pray. Sọ fún wọn pé kí wọ́n gbàdúrà. Apart from congregational prayers. Yàtọ̀ sí àgbájọ pàdúrà tinú ìjọba yìí. As an individual. Gẹ́gẹ́ bí ènìyàn kọ̀ọ̀kan. As a family. Gẹ́gẹ́ bí ìdílé. And as each department is concerned. Àti gẹ́gẹ́ bí ẹ̀ka kọ̀ọ̀kan nínú ìjọ yìí. Tell them. Sọ fún wọn. To consecrate their life unto me the more. Pé kí wọ́n fi ayé wọn jì fún mi lọ́tún sí. And as well pray. Àti pé kí wọ́n gbàdúrà pẹ̀lú. And I cannot afford to disobey the vision of God. Báyìí n kò wá lè ṣe àìgbọràn sí ìran tí Ọlọ́run ti fi fún mi tàbí ohun tí ó ti sọ jáde. And he told me specifically again. Ó tún wá sọ fún mi ní pàtó wípé. That passage of scripture. Ẹ sì ọ̀rọ̀ Ọlọ́run yìí. That I've given you. Èyí tí mo ti fi fún ọ. As the items of prayer to pray. Èyí tí a nínú èyí tí a ti yan kókó àdúrà fún wa láti gbàdúrà lé lórí. He said today. Ó wípé lónìí yìí. Read it again. Kà á lẹ́ẹ̀kan sí. For emphasis sake. Fún àtẹnumọ́. I pray over it. Kí o sì gbàdúrà lé lórí. And that is why I'm here. Ìdí náà sì nìyí tí mo fi wà níbí. And I hope you are ready to pray as well. Mo sì mọ̀ wípé ìwọ pẹ̀lú ti ṣetán láti gbàdúrà pẹ̀lú. Because if at all you feel that you don't need prayer again. Nítorí pé tí o bá tilẹ̀ lérò wípé o kò nílò àdúrà mọ́. Or you have prayed enough. Tàbí àdúrà tí o gbà ó tilẹ̀ ti tó. The Lord is saying.
Oluwa wipe is not enough. Ko ti eti to. And who has the final say over our life? Ta lo wa ni aso kagboro lori aye re. Definitely is God. Lo ti so daju pe Olorun ni. Isn't it? Be ni abi be ko. That is it. Eyi si ni eyi bo se je niyan. And this morning, ni owuro yi, we are going back to that passage of scripture. A n pada lo sinu ese oro Olorun yi. Once again. Le kan si. We read. Lati ka. And as we pray. Ati lati gbadura pelu. Amen. Amen. Let's go to Psalm 85, where we have read for the Bible reading for today's message. Eje ka pada lo sinu iwe orin Dafidi bi ti a ti mu eko kika fun ti isi oni jade. And for the benefit of the visitors and the newcomers. Ati fun anfani awon alejo ati awon oju tuntun ti won se n darapo. Let's open the passage. Eje ki a si bibeli wa. And read. Ki a si ka. We are reading Psalm 85. Anka lati ni iwe orin Dafidi orin ogorin o le marun. I hope you are here with your Bible. Mo lero wipe wa ni bi palu bibeli re. Psalm 85. Iwe orin ogorin o le marun. Lord, thou hast been favorable unto thy land. Thou hast brought back the captivity of Jacob. Thou hast forgiven the iniquity of thy people. Thou hast covered all their sin. Thou hast taken away all thy wrath. Thou hast turned thyself from the fierceness of thy anger. Verse 4. Turn us, O God of our salvation, and cause thy anger towards us to cease. Will thou be angry with us forever? Will thou draw out thy anger to all generations? Will thou not revive us again, that thy people may rejoice in thee? Verse 7. Show us thy mercy, O Lord, and grant us thy salvation. I will hear what God the Lord will speak, for he will speak peace unto his people and to his saints, but let them not turn again to folly. Verse 9. Surely his salvation is nigh them that fear him, that glory may dwell in our land. Mercy and truth are met together. Righteousness and peace have kissed each other. Truth shall spring out of the land, of the earth, and righteousness shall look down from heaven. Verse 12. Yea, the Lord shall give that which is good, and our land shall yield our increase. Verse 13, which is the last verse. Righteousness shall go before him and shall set us in the way of his steps. Amen. Oluwa, iwo ti n se oju rere si ile re, iwo ti mu igbekun Jacob pada bo, iwo ti dari aisedede awon eniyan re ji, iwo ti bo gbogbo ese won mole, iwo ti mu gbogbo ibinu re kuro. Iwo ti yi pada kuro ninu gbigbona ibinu re. Yi wa pada Olorun igbala wa, ki o si mu ibinu re si wa ki o da. Iwo o binu si wa titi lai. Iwo o fa ibinu re jade lati iran diran. Iwo ki yo tun mu wa soji, ki awon eniyan re ki o ma yo ninu re.
Oluwa fi anu re han fun wa ki o si fun wa ni igbala re emi o gbo bi olorun oluwa yo ti wi nitori ti yo se ti yo so alafia si awon eniyan re ati si awon eniyan mimo re sugbon ki won ki o ma tun pada si were nitoto igbala re sumo awon ti o beru re ti o beru re ogbo ki o le ma gbe ile wa anu ati otito padera ododo ati alafia ti fi enu ku ara won ni enu otito yo ru jade lati ile wa ododo yo si boju wo ile lati orun wa nitoto oluwa yo fun ni eyi ti o dara ile wa yo si mu asunkun re wa ododo yo saju re yo si fi ipase re se ona amen amen. The theme of the brief message before we go into prayer session is this. Akori fun oro Olorun ni kukuru na ki a to lo ninu ipele adura gbigba. Heart cry for revival. The heartbeat of God. Heart cry for revival. The heartbeat of God. Igbe kike fun a isoji eyi ti o se ohun ti o kan Olorun gbogbon. Heart cry for revival. The heartbeat of God. Igbe kike a fun a isoji eyi ti o kan Olorun gbogbon. Praise the Lord. Hallelujah. I've been crying. I'll be emphasizing, telling us that the only solution to the challenges of children of God these days, the only solution of the challenges facing the Church of God these days, the only solution to the challenges of people these days, the only solution of the challenges, the crisis facing the whole world these days is what? Revival. Mo tin ke totan be ni mo si tin se atenimo yi pe ona abayo kan soso fun opolopo ipenija to ndojuko awon eniyan to ndojuko awon omo Olorun to ndojuko ijo Olorun ati to ndojuko orilede lapapo a fun rogbodiyan ati wahala a sala hila hilo kakiri oni kan soso ni isoji. Whether you believe it or not, boya o gbagbo tabi o ko gba, whether you know it or not, boya o mo tabi o ko tile mo, whether you agree with me or not, boya o gba be pelu mi tabi o ko gba be, that is the only way out. Ona abayo kan soso ni eyi, and is confirmed in the scripture. A si fi idi re mule ninu iwe mimo. Apart from that passage of the Bible, yato si a ese bibeli eti ati ka jade, which we want to use as our items of prayer, that is our prayer points. Eti anlo fun awon koko adura ti an gba. Let's open our Bible to Psalm 74. Eje ki a si bibeli wa si iwe orin Dafidi orin erin o le ni Psalm 74. Adorin. Let's read verse 9. Esekeson. We do not see our signs. There is no longer any prophet, nor is there any among us who knows how long. Awa ko ri ami wa ko si woli kan mo be ni ko si enikan ninu wa ti o mo bi yo ti pe to. Let me come up again. Je kin tu ka le kan si Psalm 74 verse 9.
Ìwé orin Dáfídì, orin ìkẹrìnléláàádọ́rin, ẹsẹ̀ kẹsàn-án. I am reading from New King James Version of the Bible. We do not see our signs. There is no longer any prophet, nor is there any among us who knows how long. Àwa kò rí àmì wa, kò sí wòlíì kan mọ́, bẹ́ẹ̀ ni kò sí ẹnì kan nínú wa tí ó mọ̀ bí yóò ti pẹ́ tó. Amen. Àmì. That is the heart cry of a particular man of God in the Bible. Èyí ni igbe tí ẹnìkan ń ké tọ́tán nípa ti ọkùnrin kan nínú Bíbélì. Whom the Bible refers to as a man after God's own heart. Ẹni tí Bíbélì tọ́ka sí gẹ́gẹ́ bí ẹni bí ọkàn Ọlọ́run. And who is he? Ta sì ni ẹni náà? The psalmist David. Òun náà ni olórin Dáfídì. Praise the Lord. Hallelujah. This great man of God. Ènìyàn Ọlọ́run ńlá yìí. This great prophet and king. Wòlíì tí ó sì jẹ́ ọba ńlá yìí pẹ̀lú. He is an anointed prophet and king. Ó jẹ́ ẹni ìfàmì oróyàn wòlíì àti ọba pẹ̀lú. See the situations around him. Ó wo gbogbo tí ó rọ̀ mọ́ yíká. He discovered that the nation of Israel is already backsliding. Wọ́n rí pé orílẹ̀-èdè Ísíráélì wọ́n tilẹ̀ ti ń pẹ̀yìndà. They are far away from God. Wọ́n jìnà réré sí Olúwa. And therefore, nítorí náà, they are facing a lot of crises. Ọ̀pọ̀lọpọ̀ wàhálà ni wọ́n ń dojúkọ. There is no way that a true child of God will backslide and not face crisis. Kò sí bí ọmọ Ọlọ́run ní tòótọ́ ṣe lè pẹ̀yìndà tí kò sì ní dojúkọ wàhálà tàbí rúkèrúdò. There's a popular saying. Ọ̀rọ̀ kan wà tí a máa ń sọ. Life without Christ is crisis. Ìgbé ayé láìsí Kristì ó kún fún ìgbé ayé rògbòdìyàn. He knows what is happening at that particular time. Ní àkókò náà, ó mọ onírúurú nǹkan tí ó ń ṣẹlẹ̀. He remembered the past. Ó rántí ohun tí ó ti ṣẹlẹ̀ sẹ́yìn. He knows how God used to deal with them. Ó mọ̀ bí Ọlọ́run ti ń bá wọn lò. They are the only nation. Pé àwọn nìkan náà ní orílẹ̀-èdè kan ṣoṣo. Who God has consecrated as his own people, wholly separated for him. Tí and God used to deal with them in a miraculous way. Wọ́n jẹ́ orílẹ̀-èdè kan ṣoṣo tí Ọlọ́run ti yà sọ́tọ̀, tí ó ti gbé kalẹ̀ fún ara rẹ̀, tí Ọlọ́run sì ń bá wọn lò ní ọ̀nà tí ó yàtọ̀ sí àwọn orílẹ̀-èdè mìíràn. No nation in the world, no matter how powerful they are, they dare not joke with the nation of Israel despite they are very few in number. Kò sí orílẹ̀-èdè mìíràn ní àgbáyé, bó tilẹ̀ jẹ́ pé orílẹ̀-èdè Ísíráélì tí à ń sọ̀rọ̀ nípa rẹ̀ yìí wọ́n kéré púpọ̀ níye. Kò sí orílẹ̀-èdè tó lè gbójú sókè wò wọ́n tàbí tó lè rí wọn fín. They are one of the least nations in the world. Wọ́n jẹ́ ọ̀kan lára orílẹ̀-èdè tí ó kéré jù ní àgbáyé. And yet, síbẹ̀, they fear them. Wọ́n bẹ̀rù wọn. Why? Kí nìdí rẹ̀? Because nítorí pé they are serving the God of heaven and everybody knows that. Wọ́n sin Ọlọ́run ọ̀run gbogbo ènìyàn ni ó sì mọ̀ yìí dájú. The heathen, the Gentile nations. Àwọn aláìgbàgbọ́, àwọn orílẹ̀-èdè tí wọn kò mọ Ọlọ́run. They fear them. Wọ́n bẹ̀rù wọn pẹ̀lú. More than anything else. Ju ohunkóhun lọ. But this time around. Ṣùgbọ́n ní àkókò yìí. No. They are just eating them like grass. Wọ́n kàn wá ń rẹ́ wọn jẹ, wọ́n ń tẹ̀ wọ́n bí koríko. They are now like grasshoppers. Wọ́n kàn dàbí ẹlẹ́ngà lọ́wọ́ àwọn wọ̀nyí. To other nations of the world. Sí àwọn orílẹ̀-èdè mìíràn ní àgbáyé. And they are totally despised. A sì gàn wọ́n pátápátá. Praise the Lord. Hallelujah. Let's go to that passage again. Ẹ jẹ́ ká padà lọ sí ẹsẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run yìí. Let's look at the following verse quickly. Ẹ jẹ́ ká yára yẹ àwọn ẹsẹ̀ wọ̀nyí wò. Verse 10. Ẹsẹ̀ kẹwàá. Oh, that is verse Psalm 74, beginning from verse 10.
Orin Dafidi, orin adorin o le merin bere lati ese kewa. Oh God, how long will the adversary reproach? Will the enemy blaspheme your name forever? Why do you withdraw your hand, even your right hand? Take it out of your bosom and destroy them. For God is my king from of old, working salvation at the midst of the earth. Yes, ma'am. Olorun ota yo ti kegan peto ki ota ki o a ma soro odisi oruko re lai lai e se ti wo fi fa owo re seyin ani owo otun re fa yo jade kuro ni owo okan aya re ki o si parun nitori olorun ni oba mi ni atijo wa tin sise igbala laarin aye. Praise the Lord. Hallelujah. Because of time. Nitori akoko. Then let's go to the preceding verse again. Verse 4. Eje ka lo si ese kerin. Your enemies near in the midst of your meeting place. Okay. Your enemies roar in the midst of your meeting place. They set up their banners for signs. They seem like men who lit up axes among the thick trees. How they break down the calf work all at once with axes and hammers. They have set fire in your sanctuary. Let me come up again. Verse 7 again. They have set fire in your sanctuary. They have defiled the dwelling place of your name in the ground. They said in their hearts, let us destroy them all together. They have burned up all the meeting places of God in the land. Yes, ma'am. Awon ota re ke ramu ramu laarin ijo eniyan re won gbe asi awon soke fun ami won dabi okunrin ti gbe akeke re soke ninu igbojiji sugbon nisisiyi ise ona fin ni won fi akeke ati olu won lulepo ni ekan won ti na bo ibi mimo re ni wiwo ibujo ko ruko re lule won so di eri won wi ni okan won pe e je ki a won po won ti kun gbogbo ile olorun ni ile na. Amen. Amen. If we examine that passage of scripture critically, ti o ba se ayewo ese oro olorun yi dara dara, you will discover it is very relevant to what's happening in our days, especially in Nigeria here. O ri pe o ni se pelu ohun ti o n sele ni akoko wa yi ni orilede wa ti se Nigeria. Isn't it? Be ni abi be ko. The enemy. Awon ta. Going to the house of God. Ti won lo sinu ile Olorun. Planting bomb. Ti won wa n gbin ajun oloro sibe. Even to the extent of going to the altar to go and bomb the ministers there. Then ko ri ta wipe won tun koja lo sori pepe lati ju ajun oloro lati se ti sose fun awon iranse Olorun to n be nibe. Setting houses of God, churches are bliss. Opolopo ile Olorun won wa mu ki o gbina ki won parun. Do you think it's ordinary? Nje o ti le ro wipe oju lasan ni bi? Pardon? It's because God is angry with us. Nitori pe Olorun binu si wa ni eyi sin sele. Isn't it? Be ni abi be ko. Praise the Lord. Hallelujah. Praise the Lord. Hallelujah. It's not good to offend God. Ki se ohun ti o dara ki eniyan se Olorun. Backsliding is a serious, it's a tragedy. Ipainda o je ohun ti o buru jai. For somebody. Fun eniyan. Who have been serving God in spirit and in truth. Fun eni ti o tin sin Olorun ninu emi ati ninu otito okan tele ri. But now turn back against God. Ngan bayi o wa painda si Olorun. How do you think such a person can ever
witness or experience peace? Certainly no. Je o lero wipe iru eni be o le ni alafia okan rara. All that we have read in that passage. O gbogbo ti a ti ka jade ninu ese oro Olorun yi. We are witnesses in our days. Ni akoko wa yi gbogbo re na ni o nsele bayi. Why? Kini di re? Because nitori pe that passage. Ese oro Olorun yi. We do not see our sign again. A ko ti le ri ami wa mo. And no more prophet. Bẹni ko si woli kan mo. What do we have today? Kini a wa ni loni yi? Commercial prophets. Awon woli jeun jeun. Self acclaimed prophet. Awon woli ti won gbera won soke. Ton gbera won kale. Ti won gbera won kale. Jeun jeun. Ko so to mo. Commercial prophet, no more truth. No wonder. Abajo. Ise lo ye ka sokun si Olorun lorun. We need to cry unto God. Katemo wi pe. For us to have known. Ese wa lo fa. Our sin is the cause. Ki se jo Olorun rara. It's not God is not to be blamed at all. O je pasan latodo Oluwa. He's a whip from God. Divine whip from God. Tori pe a ori ami wa mo. Because we cannot see our signs again. And what is that sign? Ki wa ni ami yi? Manifestation of his presence. Òun náà ni ìrírí ìfarahàn rẹ̀ tàbí wà láyé rẹ̀. The glory has parted. Ògo náà ó ti lọ. Now he wants us to cry unto him. Báyìí ó fẹ́ ká ké pé. And that is the only solution. Ọ̀nà àbáyọ kan ṣoṣo sì ni èyí jẹ́. The enemy has blasphemed. Àwọn ọ̀tá wọn sọ̀rọ̀ òdì. Isn't it? Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́. They do even many a time they even write letters saying. So this particular church, we are coming there to bomb everything. Ni ọpọ igba won yo tun ko letter won yo fi ranse pe ijo yi ni pato a n bo nibe lati wa se ose adun oloro nibe. And no man of God, no child of God there replied them. Ko si si ranse Olorun na tabi omo Olorun na ti yo da won lesi pada. No GO. Ko si olùdásílẹ̀ ijo. Can ever be bold enough. Ti yo kun fun igboya to be ge. Or prophet. Tabi woli. Say. Ti yo wa wi pe. You dare not do that. Shut up there. E o to be lati se yi e panumo. You have shut up our mouths. Won ti pa wa lenumo. Why? Kini di re? Because we have lost our sign. Nitori pe a ti so ami wa nu. There is no more prophet. Ko si woli kan mo. Can we afford to continue like that? Njẹ o tẹ wa lọrun lati ma tẹsiwaju ninu ipo yi bayi. Let's rise up one. Ẹ jẹ ka dide duro. Won ti pa wa lẹnu mọ. We have been silent. Ko si woli kan to so pe e to be. There's no prophet I can say you dare not do that. No prophet. No man of God, no GO dare confront them. Kò sí wòlíì náà, kò sí olùṣọ́àgùntàn tàbí olùdásílẹ̀ ìjọ tí yóò dojúkọ wọn. Torí pé a ti sọ àmì wa nù. Because we've lost our sign. Ìjò orí bẹ́ẹ̀ tẹ́lẹ̀. Is it like that before? Ṣé ká máa wòran? Should we keep silence and keep looking at them? We cannot afford to keep silent, otherwise we will suffer. A kò lè pa ẹnu wa mọ́ bẹ́ẹ̀ bí kò bá ṣe bẹ́ẹ̀ a ó jìyà púpọ̀ fún èyí. Kó má jẹ́ wípé wọ́n máa fi bọ́ọ̀bù lé wa káàkiri. So as the situation. Where are these church people? Come here. Like somebody, a particular Eden, Gentile, just one man threatening the whole nation of Israel. And no man, they reply, they respond. Kí ipò wa kí ó má bàa dàbí ti ẹnìkan ṣoṣo tó jẹ́ kẹfìrí tí ó ń dojúkọ àwọn ọmọ Ísíráélì. Nínú Bíbélì. Ẹnìkan ṣoṣo. Only one man. Ó ń búra múra mu. He's threatening them. Oh, boss. He's threatening them. Níwájú gbogbo orílẹ̀-èdè Ísírẹ́lì kò sí ẹnìkan tó lè sọ̀rọ̀. Pé hey, ó bọ̀. Among the nation of Israel, and there's no one that can confront him. Ẹ̀pàná, ó bọ̀, bẹ̀rẹ̀. He's coming. Dodge. Just one man. Kìkì ẹnìkan ṣoṣo. It's similar to that time again. Irú àkókò tàbí ìṣẹ̀lẹ̀ tí ó tún ń ṣẹlẹ̀ ní àkókò tí wà nìyí. Enemy threatening us. Ọ̀tá tí ó ń búra múra mù sí wa. Is it their fault? Ṣé ẹ̀bí wọn ni bí? Certainly no.
Kò rí bẹ́ẹ̀ rárá. And therefore, nítorí náà, we cannot afford to keep quiet. A kò wá lè dákẹ́ láti máa wò wọ́n bẹ́ẹ̀. Otherwise, bí kò bá rí bẹ́ẹ̀, we will suffer. A ó jìyà fún. We now crown unto the Lord. Báyìí, a ó ké gbérárá sí Ọlọ́run. We now go before him. A ó lọ níwájú rẹ̀. We will cry unto him. A ó kígbe pé. As an individual. Gẹ́gẹ́ bí ènìyàn kankan. As a family. Gẹ́gẹ́ bí ìdílé. Saying. Wípé. O Lord. Olúwa. I am ready. Èmi ti ṣetán. I cannot afford to be careless. Èmi kò lè tẹ̀síwájú láti máa ṣe àjáfaramọ́. Because if you don't pray. Nítorí pé tí o bá gbàdúrà. It means you are careless. Ó túmọ̀ sí pé o jáfara. And anything will happen. Ohunkóhun ló sì lè ṣẹlẹ̀. The enemy begin to boast. Ọ̀tá yóò máa búramúramù. And continue to threaten us. Yóò wá máa halẹ̀ mọ́ wa. Saying. Wípé. On Sunday. Ní ọjọ́ ìsinmi. We don't want anybody to go to church. A ò fẹ́ kí ẹnikẹ́ni kí ó lọ sílé ìjọsìn. They will say, eh? Don't go to church o. Ó wà máa sọ pé a máa lọ o, máa lọ sílé ìjọsìn o. What a shame. Irú ìtìjú wo ni èyí jẹ́. Let's pray. Let's go before the Lord. Ẹ jẹ́ ká lọ níwájú Olúwa kí ẹ gbàdúrà. And repent. Kí a sì ronú pìwàdà. Let's repent. Ẹ jẹ́ kí a ronú pìwàdà. Say Lord. Wípé Olúwa. In your mercy. Nínú àánú rẹ. Forgive. Dáríjì. We are ready to change. A ṣetán láti yí padà. I am ready to change. Mo ti ṣetán láti yí padà. My family is ready to change. Ìdílé mi ṣetán láti yí padà. And we will cry unto him. Ó sì wá kégbe rárá pé lónìí. Let's pray. Ẹ jẹ́ ká gbàdúrà. Oore kan sáré kò sóko bù ṣíri kò sóko bù ṣíri kàtàbà sídàbà. Rírà kóore kan sí kò sóko bù sídàbà. Ẹ wo bí ọ̀tá ṣe ń jẹ wá tó ń jẹ wá bí ẹran. Look at how the enemy is just threatening us. Tí ọ̀tá tó ń halẹ̀ mọ́ wa, ó ń halẹ̀ mọ́ wa, ó ń halẹ̀ mọ́ wa, a ò lè sọ̀rọ̀. Look at their level of threatening, their level of havoc, and we cannot talk. What a pity. Ó ṣe ni láàánú. Torí pé a ti sọ àmì wá nù. Because we have lost our sound. A ti sọ àmì wá nù. We have lost our sound. Kò sí wòlíì kan mọ́. And there is no prophet again. Wòlíì jẹun ló dé kú. We only have commercial prophet. Wòlíì tó máa ń fún ẹ̀ ní tó máa ń fún ẹ̀ lókùn fúnra rẹ̀ ó máa ń fún ẹ̀ á máa fún ẹ̀ ní á máa fi rẹ̀ sípò fúnra rẹ̀ I am this, I am that, á tún promote ara rẹ̀. We have prophets that promote themselves, that begin to place themselves into positions. Onísàmù wípé a ò mọ̀ bí ó ti pẹ́ tó bẹ́ẹ̀ náà làwa náà ń sọ for how long shall we continue this way for how long shall we continue like this. Báwo ni yóò ti pẹ́ tó? Báwo ni àwa pẹ̀lú yóò ti pẹ́ tó nínú ohun tí à ń là kọjá yìí? Ẹ wo bó ṣe ń bọ́ọ̀bù ṣọ́ọ̀ṣì bí ẹni bí ó máa ṣe o bí ìgbà pé òkúta ni wọ́n ń fọ́. It's a pity. Look at the havoc of bomb blasts even in our churches around. Ó ṣe ni láàánú as if they are destroying stones. See how the set churches are placed all over the place. Wo bí wọ́n ti ń dáná sun àjọ Ọlọ́run káàkiri. Ẹ bó ṣe ń dáná sun ìjọ Ọlọ́run bí ìgbà tí wọ́n dáná sun aginjù. Adẹ̀dákẹ́ à ń wò a sọ pé à ń gbàdúrà fún ìbùkún. Irú ìbùkún wo nìyẹn? How they are setting the church of God ablaze as if they are destroying wilderness, and yet you are looking at them saying, praying for our blessings. What type of blessings is this? They are setting churches ablaze, and we are praying for prosperity. What type of prosperity is that? Material prosperity. Where the church of God is where the enemy is setting the church of God as ablaze. Irú ọ̀rọ̀ wọn gan ni à ń gbàdúrà fún nígbà tí ọ̀tá ń jó ìjọ Ọlọ́run tí wọ́n dáná sun ìjọ Ọlọ́run káàkiri. Wọ́n dáná sun ṣọ́ọ̀ṣì àwa wá jókòó à ń gbàdúrà fún ìbùkún. Irú ìbùkún wo nìyẹn? What type of blessing is that when the church of God is being set ablaze? The Bible say, woe at
Woe are to those that are east in Zion, right? What the Bible says. Bíbélì ni pé ẹgbẹ́ ni fún àwọn tí ará tì ní Sioni. Torí pé ara tù wá la ṣe ń gbàdúrà, Olúwa bùkún mi, Olúwa bùkún mi. Nígbà tó ń dáná sun ìjọ Ọlọ́run, ewu ńlá, ẹ̀ṣẹ̀ ńlá. It's a great thing. We are feel comforted in our situation where the church of God is being set ablaze. It's a great danger. It's a serious thing. It's a serious thing. Serious. It's a tragedy. It's a tragedy. Oh, yeah. Ijamba ti o buru jai. Olúwa bùkún mi. Olúwa bùkún mi. Bùkún mi. Bùkún mi. So many millionaire. Thought they had done us for church. My prayer is that Lord bless me. Bless me. While the church of God is being set ablaze. Olúwa fẹ́ kí iye wa kó ṣí. Come up, misplace the priority. Wa. The Lord wants our understanding to be open for us not to misplace our priority. It's a pity. O ṣe ni laanu. We better repent today. Ba dara ki a ronukiwada lonii. The earlier we repent, the better. Niwọn gba ti a ba tete ronukiwada, bẹẹ ni yoo ṣe fi dara fun wa to. The earlier we repent as a church of God, the better. Niwọn gba ti a ba tete ronukiwada gẹgẹ bi ijọ Ọlọrun, yoo dara fun wa to bẹẹ. Let's change, let's repent. Ẹ jẹ ka ronukiwada. We should not continue to misplace our priority. Ma se je ki a ma sina gbe awun ti ko se pataki ki a ma ka si pataki. Uri ka siri ko so ko ka siri ka siko bo si daba. Ere ke puri ka siri ko so. Let's repent as an individual, as a family, and as a church of God generally. E je ka ronukiwada gaga bi eniyan kankan gaga bi idile ati gaga bi ijo Ọlọrun lapapọ. Let's change, let's repent. E je ka yipada ki a si ronukiwada. Uri ka siri ko soko bu si daba. Rakore ka siri ko soko bu si daba. Rakore ka siri ko soko bu si daba. Rakore ka siri ko soko bu si daba. In Jesus' name we pray. Ni oruko Jesu ni agbadura. Eni kan jise kan fun mi laaro yi. Somebody gave me a message this morning. Mo ni oku better toro pe mi o mo oro Ọlọrun so. Mo ku better ko fun ara e wa fenu eran isalaye. I said it's better to hear from the horse's mouth. Mrs. Adam Sima. If you are around, please come forward. Olorun ni jise yen mo le o je o mo ni ko so pe Oluwa mi o ni je mi o ni je. She said she's not going to deliver the message. I said okay, if you don't want to deliver it, tell God that I don't want to deliver the message. O lopolopo ise Olorun ma ran o ni sugbon o kan ro wi pe we o lojuma ti un lati se pe we Olorun kan so na ni pe funra mo ni no, there are some messages that are not meant for you alone but for generality. And you have to deliver it. If you fail to deliver it well, ìgbádùn ló wà ńgbà yẹn. Àwọn iṣẹ́ kan wà tí Ọlọ́run yóò ran tí ó jẹ́ pé kì í ṣe fún ìwọ nìkan ṣùgbọ́n wà fún àwọn ẹlòmíràn tàbí gbogbo wa lápapọ̀. Tí o bá wá kọ̀ tí o kò bá jẹ́ iṣẹ́ náà, ó kù sí ọ lọ́wọ́. Adia. Praise the Lord. Àkọ́kọ́ náà mo fẹ́ tọrọ àforíjì lọ́wọ́ Ọlọ́run kọ́ ló ń da ìjì. Speak louder. Àkọ́kọ́ mo fẹ́ tọrọ àforíjì lọ́wọ́ Ọlọ́run kọ́ ló ń da ìjì. Then èkejì. Ní ọjọ́ Monday tá a wá fún workers meeting ní Bíbà, Ọlọ́run bá mi sọ àwọn ọ̀rọ̀ kan concerning daddy. Ọlọ́run sọ pé àwọn ọmọ. O wá njọ Sunday yẹn, njọ Monday yẹn. God bless you. Bẹ́ẹ̀ so Ọlọ́run sọ fún mi pé àwọn mú daddy jáde wípé wọ́n ń tẹ̀síwájú ní Bíbà pé àwọn mú wọn lọ síbi tó ga gan. Ó ń ṣe ibi kékeré rárá. No, ìyẹn private nìyẹn. Mo fẹ́ kó ti jẹ. Ilé tó jẹ mọ́ ti church yẹn lè mọ̀. Ti church ní Thursday / Friday. Ọlọ́run review nǹkan fún mi. Ní àwà ní ẹ̀gbẹ́ omi bẹ̀yẹ, mo rí pé ọkọ̀ bíi chef tó ti ń ta oúnjẹ. So service dẹ̀ ń lọ nu church. Gbogbo àwọn èrò a wá wọ̀ lọ síbi tó ti ń ta oúnjẹ yẹn. Everybody a fẹ́ lọ ra oúnjẹ. Mo wá wò pé oúnjẹ kẹ̀ ní church àwa ń church service lọ a fẹ́ lọ ra oúnjẹ. Kí ló ń ṣẹlẹ̀? So gbogbo wa ṣàrò oúnjẹ tó ti fún lóúnjẹ lówó wa ṣàrò oúnjẹ yẹn. So bí dájì ṣe wá bọ́lẹ̀ látòkè tán wá wá sí
ibi to tin ta ounje ni pe kile se bi by service lo gbogbo yin de ounje bi o ye koja wole e koja wole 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 bi gbogbo ase sare wonu church pada niye so ngba ta won church dadu wa le ton ton je ye dadu wa ni ko go ma lo ko kuro bi by so eni e wa kuro ni ibe so amo a ri pe ati gbogbo church ati gbogbo lekun ati window everywhere so emi wa yoju loju window pe kilo nsele dadu wa dro si oju window nta so mo wa ri awon ero kon sa kakiri awade ti wa njo gbogbo ero wa sa kiri on wa bi Thomas wo bo titi inu church ah so mo wa ri bi egun egun kan ohun na wa nbo gbo awon eyan wa sa fun egun ye awon eyan wa sa gan so dadu wa dro si bi oju window ye mo ri pe egun ye sa koja lodo dadi o kan koja lo worowo dadi kan duro ko ko se ko si kankan to se fun o kan koja lo so later mo wa wan kitchen laaro ye mo prepare fa won mo wo ko oluwa kini tumo alai ko ye mi so lohun wa so fun mi pe gbogbo won to jade lo ninu ijo yi pe o le ma se aye fun won lati pada wole mo o ipe dadi gbe bi bi je bi oko nua ti o ti pese fa won eyan e ipe ni ke to ba ti jade lo pe ko le o le ma se aye fun mo ipe den wahala n bo nu aye ti awon eyan ma wa bi lati sawo te pe o le ma ri bi sawo so awa ta wa ni bibai ka mu bibai ni ipe pe awa ni under the shield of God so bo lo n se ba mi so ni ye praise the Lord. The revelation that sister saw was on Thursday through Friday, that he saw that close to the water side there is a food stand there and somebody was selling food there and the service is going on and many people from the church rushed down there to be buying and to be selling there, and daddy now came out suddenly and now chased them away from there, that while the service is going on they were there purchasing, buying and selling, and now so drove the person selling there away from the place. And suddenly later the church door and the windows were being shut down, were being closed, and people were running up and down, running helter skelter and for looking for where, for a place of shelter. And a masquerade was coming and daddy was standing also there, and the masquerade just passed beside daddy and he could not do anything to daddy. And the Lord now spoke to her later when she was in the kitchen that many, all those people that have left, that there might not be opportunity for them to come back to this place, that the door might not be open for them again, that this is Noah's ark, that as many that are there already, that we that are here now, we should hold our position and stand firm so that they, we will not be left out. Amen. She said, according to her, she said that she saw masquerades. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ, wọ́n wí pé wọ́n rí égún. What does that masquerade represent? Kí ni égún yìí gan, kí ló túmọ̀ sí? Or symbolize. Tàbí kí ni a lè fi wé? Pardon? The devil. Satani. It represents demons. Ó ń ṣe àfiwé òkùnkùn. Praise the Lord. Hallelujah. Àwọn èèyàn ò tí ì rí nǹkan kan. People are yet to see anything. Àbí mi ni mo tún farahàn. Am I the one that has revealed vision unto her? Yóò sọ pé ọmọlẹ́wà kì í rí ìran tó dáa. Ọmọlẹ́wà, we never see good vision. Ìran burúkú burúkú ṣá. We see the bad type. Kò sọ pé oúnjẹ máa pọ̀. He has never declared that we have food in abundance. Báàgì gàrí. The bag of gàrí. Ó máa ta ní 200 naira. Will be sold for 200 naira. Kò ní rí yẹn. He will never see that. Báàgì ẹ̀wà. A bag of beans. Báàgì rice. Bag of rice. 500 naira tó wọ́n jù. Be sold for 500 naira. Àwọn ìjọba máa pin fún alọ́fẹ̀. That people will begin to distribute free of charge. Kò ní rí yẹn. He will never see such. Yàrá kan máa de 500 naira. The room will be given at the rate of 500 naira. Kò ní rí yẹn. You will never see that time. Praise the Lord. Hallelujah. I pray. Mo gbàdúrà. That. Wípé. No for shall be caught unaware in the name of Jesus. Pé kò ní bá ẹnikẹ́ni wa lójijì lórúkọ Jésù. God told me. Ọlọ́run sọ fún mi. He has been telling me for a long time. Fún ọ̀pọ̀ ìgbà náà ni ó ti ń sọ yìí fún mi. And kept on reminding me. Bẹ́ẹ̀ ni ó sì rán mi létí. Say. Wípé.
there is no peace for the world anymore. Kò sí àlàáfíà fún ayé mọ́. He said he has started to withdraw his peace. O wí pé from the world little by little. Òun ti ń gba àlàáfíà òun díẹ̀ díẹ̀ kúrò nínú ayé. And this time around. Ní àkókò yìí. We begin to witness tribulation. A ó bẹ̀rẹ̀ sí ni máa rí ìrírí ìpọ́njú. Immediately after the rapture. Ti ní kété tí ìgbàsókè bá ti ṣẹlẹ̀. Great tribulation. Ìpọ́njú ńlá. Pray the Lord. Hallelujah. Ẹni tán sọ fún pé kó wá sí ṣọ́ọ̀ṣì ńsìn. The person that I've told that I should come to church now. Tó ń ṣàkó ṣọ́ọ̀ṣì. That he still insisted. Mo fẹ́ lọ kí friend mi kan. I want to visit my friend somewhere. A ní party. We have a party somewhere. A wá di ẹni tó jẹ́ wípé either kó gbà ń géun lórí torí Jésù kó lọ sọ́run tàbí wípé kó fara mọ́ wọn kó fún ní àmì 666 pé you are doomed forever. Then the time will now come that is either he surrender that he should be headed for Christ or ṣebí yẹn náà dá àmì ẹfà kí ó sì ṣègbè títí láì. Ṣebí yẹn náà dá. Is that one good? I pray that you not be doing in the name of Jesus. Mo gbàdúrà pé a ò ní ṣègbè ní orúkọ Jésù. Rise on your feet. Ẹ jẹ́ ká dìde dúró. Now the main business. Báyìí iṣẹ́ ṣíṣe lọ́kùnkúndùn. Ah, what's the business? Kí sì ni iṣẹ́ náà? Psalm 85 verse 6. Ìwé orin Dáfídì, orin ọgọ́rin ó lé márùn-ún ẹsẹ̀ kẹfà. Will thou not revive us again that thy people may rejoice in thee? Ìwọ kì yóò tún mú wa sọjí kí àwọn ènìyàn rẹ kí ó máa yọ̀ nínú rẹ. The only way. Ọ̀nà àbáyọ kan ṣoṣo. To enjoy peace. Láti gbádùn àlàáfíà. Relevant peace and tranquility. Àlàáfíà tí ó níṣe àti ìfọkànbalẹ̀. Is. Òun náà ni. Revival. Ìsọjí. I don't know whether you are prepared yourself for that. N ò mọ̀ bóyá o sílẹ̀ ti gbára rẹ jù sílẹ̀ fún èyí. Or you are saying not relevant. Tàbí òun sọ wípé kò sílẹ̀ níṣe pẹ̀lú ohun tí mo bá wá. Ìyẹn kọ́ ni mo bá wá síbílẹ̀ ni. I've not come for that, it's not relevant. Kò sóúnjẹ. There's no food. Ṣé sọ́jí mo fẹ́ jẹ? Is it revival I want to eat? Well, you can make a choice. Ó kùn sí ọ láti yan èyí tí o fẹ́. The choice is yours. Ó kùn sí ọ lọ́wọ́ láti yan èyí tí o bá fẹ́. The ball is in your court. Ó kùn sí ọ lọ́wọ́ láti yan èyí tí o fẹ́. You can decide not to do it. Ó lè yan láti má ṣe bẹ́ẹ̀. Then you see the result. Báyìí, ó wá rí ohun tí yóò tẹ̀yìn rẹ̀ jáde. But those that are ready to obey the voice of God. Ṣùgbọ́n fún ti àwọn tí wọ́n ti ṣetán láti gbọ́ ràn sí ohùn Olúwa. It shall be well with them. Yóò sì dára fún wọn. Say Lord. Wípé Olúwa. I want to witness revival in my own time. Mo fẹ́ ní ìrírí ìsọjí ní àkókò tèmi. Revival is a great thing, you know. Ìsọjí jẹ́ ohun tí ó tóbi púpọ̀ ǹjẹ́ o mọ̀ bí? And by his grace. Nípa orí ọ̀fẹ́ rẹ̀. Whatever it will cost me. Ohunkóhun tí yóò ná mi. I'm ready to witness revival. Èmi ti ṣetán láti ní ìrírí ìsọjí. I'm ready to lay down my life for it. Èmi ti ṣetán láti jọ̀wọ́ ẹ̀mí mi lélẹ̀ fún. Now crown to the Lord. Báyìí ké pe Olúwa. Say Lord. Pe Olúwa. I want to witness revival in my own time. Èmi fẹ́ ní ìrírí ìsọjí ní àkókò tèmi. I don't want to be doomed. Èmi ò fẹ́ ṣègbè. Revival is the only way out. Ìsọjí nìkan ṣoṣo ni ọ̀nà àbáyọ. Revival is our need. Ìsọjí nìkan ni ohun tí a nílò. Let's crown to him. Let's crown to him. Ẹ jẹ́ kí a ké pé. Cry, crown to him. Kẹ́pẹ́. Crown to him. Kẹ́pẹ́. Crown to him. Kẹ́pẹ́. I want to witness revival. Mo fẹ́ ní ìrírí ìsọjí. Lord, grant us revival. Olúwa fún wa ní ìsọjí. Grant us revival. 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 Ìsọjí. Bẹ́ẹ̀ ni o. Orúkọ síríkù sókó bí ṣídàbà. Erékè búrúkọ síríkù sókó bí ṣídàbà. Orúkọ síríkù sókó bí ṣídàbà. Rẹ̀kúrúkọ síríkù sókó bí ṣídàbà.
Rakuri kasiri kasi. Aha. Benio. Crown to him, crown to him, crown to him. Kepe, kepe, kepe. Crown to him. Kepe. Crown to him. Kepe. Yes, yes. Benio. Kuri kasiri kosoko bishidaba. Rakuri kasiri kosoko bishidaba. Rakuri kasiri kosoko bishidaba. Yereke kuri kasiri kosoko bishidaba. Rakura kasiko soko bishida. Aha. Benio. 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 Oh yes. Benio. We cannot afford to be careless. A ko le wa ni ipo ajafaramo. And not crown to go for revival. Ki a si ma kepe Olorun fun isoji. We cannot afford to be quiet. A ko le dakeje mo. Let's crown to him. Eje ka kepe. Heart cry for revival. Eje ka kepe fun isoji. Heart cry for revival. Eje ka kepe fun isoji. Pray, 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 pray. Gbadura, gbadura, gbadura. Pray, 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 pray. Gbadura, gbadura, gbadura. Pray, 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 pray. Gbadura, gbadura, gbadura. Pray, open your mouth and pray. Gbadura, yanu re ki o gbadura. Aha. Beni o. Yes. Beni o. Thank you, Jesus. Jesu o se. Ah. Uri ka seri ko sokro ka shiri ko sokko bi shida ba. Rakuri ka seri ko sokko bi shida ba. Ereke puri ka seri ko sokko bi shida ba. Rakuri kasiko soko bishidaba. Rakuri kasiko soko bishidaba. Ereke puri kasiko soko bishidaba. Rakuri kasiko soko bishidaba. Aha. Benio. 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 Pray in the name of Jesus. Gbadura ni oruko Jesu. Crown to the Lord. Cry, crown to him. Kepe, kepe Oluwa. Cry. Kepe Oluwa. Uri kasiri kosoko bisidaba. Rakuri kasiri kosoko bisidaba. Aha. Beni o. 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 Uri kasiri kosoko bisidaba. Uri kasiri kosoko bishidaba. Uri kasiri kosoko bishidaba. Ereke puri kasiri kosoko bishidaba. Uri kasiri kosoko bishidaba. Rakore kasiri kosoko bishidaba. Uri kasiri kosoko bishida. Aha. Benio. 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 Thank you, Jesus. Jesus o se. Thank you, Jesus. Jesus o se. Aha. Benio. Aha. Benio. Crown to him for revival. Kepe fun isoji. Promise. Personal revival. Isoji si kareni. Family revival. Isoji si idile. And for the church of God. Ati isoji fun ijo Olorun. Aha. Beni o. Oh Lord. Oluwa. Grant all revival. Fun wa ni isoji. Grant all revival. Fun wa ni isoji. Oh Lord. Oluwa. Grant all revival. Fun wa ni isoji. We are crying unto you. Anke pe o. We are calling upon you. Anke pe o. To grant all revival. Lati fun wa ni isoji. Aha. Beni o. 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 Oh yes, oh yes, oh yes. Beni o. Beni o. Uri kasiri kosoko bisidaba. Rakuri kasiri kosoko bisidaba. Rakuri kasiri kosoko bisidaba.
Benio, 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 Uri kasiri kusukuru kashidaba. Rakuri kasiri kusukuru kashidaba. Yere ke puri kasiri kusukuru kashidaba. Aha. Benio. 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 Aha. Rakore kasiri kusoko busidaba. Yereke puri kasiko soko busidaba. Yereke puri kasiko soko busidaba. Rakore kasiko soko busida. Yereke puri kasiko soko busida. Eh, Jesus name we pray. Ni oruko Jesu ni agbadura. Praise the Lord. Hallelujah. Let me emphasize on this again. Je kin tun se ati enimo lori oro yi lekan si. It's not good for God to be angry with somebody. Ki se ohun ti o dara ki Olorun binu si eniyan. Not be smart you know. Ki se ohun kekere rara. It's not a good thing to say I am angry with this family. Ki se ohun ti o dara ki o wi pe ohun binu si idile yi. Oh, I am angry with a particular church. Tabi ki o wi pe ohun binu si ijo kan pato. Not be smart you know. Ki se ohun ti o kere. Or for God to be angry. Tabi fun Olorun lati binu. With any particular nation. A si orilede kan pato. No matter how highly exalted. Ko ni fi se bi ati gbega to. Within a second. Laarin iseju aya. Just crash like that. Gbogbo re yo si parun be. Praise the Lord. Hallelujah. Do you know that it is the anger of God that is in this nation for God to allow the enemy to go right into the sanctuary and say, if you dare go out and begin to slaughter them one by one like rats. Je mo pe ibinu Olorun o na ni o se okun fa re aki awon ta ki won ni igboya lati wo inu ibi mimo Olorun lo ki won si ma so pe ti eni ke ninu yin ti be ba jade ti e ba sa lo a o bere si ma dubun yin bi eran. Ho! Abi kini mo wi? What am I saying? Anyway, o le boyoro omode ni mo de nso. Probably I'm speaking like a child. Ki Olorun orun ko de lajule ko de de bomb mora ko de lo si bi altar ko so pe there, come on, and your pastors. Don't you know the cause is God's hunger for God of heaven just to behold them to the extent that they will penetrate to the altar with bomb attached with them. Whether you know it or not. Boya o mo tabi o ko tile mo. Whether you believe it or not. Boya o gba tabi o ko gba. God is angry with the ministers of God. Olorun binu si awon iranse Olorun pelu. God is angry with the church. Olorun binu si ijo pelu. Why? Kini di re? We are making merchandise of our ministry. A fi ise iranse wa se jeun jeun. The ministry has been bastardized. Ati ba ise iranse je patapata. We deliver manipulated messages. Awon oro Olorun ti o jade awon e ti agbegba ni ona yi ni ke tabi ona yidayida. To motivate people to give. Lati ti awon eniyan lati ma kowo sile. Because of what we want to eat. Nitori nkan ta fe je. It's a tragedy. O je ijamba. It's the worst any nation can experience. O je un ti o buru ja ti orilede ti o le sele si.
I'm telling you the truth. Wọ́n kàn lọ sí church, wọ́n kàn máa mú. Ìwọ pẹ̀lú gbogbo kọ́là, má bọ̀. Wọ́n kàn máa dúbú wọn báyìí. Ẹ̀yin church ṣe rí wọn báyìí. Tọ́tọ̀ bá dúbú àwọn pastor tán, wọ́n ní ẹ̀yin náà ẹ má bọ̀. Hoi! Kò sí kí ṣe nǹkan tó dáa. Tí head of state bó ti kò lágbára tó bá ṣe ìbínú sí èèyàn, òyìn dáa. Anybody alágbára kan, òyìn dáa. Ṣùgbọ́n kọ́lọ́run ọ̀run máa bínú sí èèyàn tàbí sí orílẹ̀-èdè. Yéé, bó lè fẹ́ rúgbà. Ẹ mọ̀ wípé Ọlọ́run ló ń bínú sí Israel nígbà tí Hitler tó pa 800,000 Jews in a single day. Ìbínú Ọlọ́run ni. It was God's anger that made Hitler to destroy diverse of Israelites during that time. It's not good for God to be angry with someone. If he's an head of state, it's still better. The Lord wants to have mercy on us. Oluwa fẹ́ ṣàánú fún wa. And that is why ìdí náà sì nìyí. He's instructing us to cry unto him this time around. Tí ó fi ń paláṣẹ fún wa nírọ̀ àkókò báyìí kí á ké pé. Say. Wípé. My children. Ẹ̀yin ọmọ mi. My people. Ẹ̀yin ènìyàn mi. Church of God. Ìjọ Ọlọ́run. Pray. Gbàdúrà. Pray unto me. Pépè mi. For revival. Fún ìsọjí. Are you ready? Ǹjẹ́ o ṣe sán bí? Let's call upon him once again. Jẹ́ ká ké pé lẹ́ẹ̀kan sí i. Wúrìkà sẹ́rí kò so orúkọ sí kò sókò bù sí dàbà. Wúrìkà sẹ́rí kò sókò bù sí dàbà. Rọ̀kúrìkà sẹ́rí kò sókò bù sí dàbà. Let's cry unto him, let's cry. Ẹ̀jẹ̀ ká kẹ́pẹ́, ẹ̀jẹ̀ ká kẹ́pẹ́. Rọ̀kúrìkà sẹ́rí kò sókò bù sí dàbà. Kúrìkà sẹ́rí kì í sí kàbà. Kì í ṣe nǹkan tó dáa kọ́lọ́run máa bínú sí ènìyàn. Kì í ṣe nǹkan tó dáa. Ìbínú Ọlọ́run lélẹ́yìí. Ìbínú Ọlọ́run ló ń ṣẹlẹ̀ yìí. It is the anger of God. It's not a good thing for God to be annoyed with somebody. It is God's anger. All that we are experiencing today. Oje ìbínú Ọlọ́run. Let's go to him for revival. Jẹ́ ká kẹ́pẹ́ fún ìsọjí tí ó lágbára. And that is the only solution. Ọ̀nà àbáyọ kan ṣoṣo sì ni èyí jẹ́. Kúrìkà sírí kò sókò bù sí dàbà. Rọ̀ kúrìkà sí kò sókò bù sí dàbà. Rọ̀ kúrìkà sí kò sókò bù sí dàbà. Yéreke kúrìkà sẹ́rí kò sókò bù sí dàbà. Rọ̀ kúrìkà sí kò sókò bù sí dàbà. Yéreke kúrìkà sí kò sókò bù sí. Bẹ́ẹ̀ni o. Let's pray very well. Ẹ̀jẹ̀ ká gbàdúrà dáradára. Pray aggressively. Gbàdúrà pẹ̀lú ìtara. Aggressive prayer. Gbàdúrà pẹ̀lú ìtara. Yes. Bẹ́ẹ̀ni o. Oh yes. Bẹ́ẹ̀ni o. Cry unto the Lord. Cry. Kẹ́pẹ́ Olúwa. Orúkọ sáyidi kò sókò orúkọ sí kò sókò bù sí dàbà. Rere kò sí kò sókò bù sí dàbà kàtúbà. Rọ̀kúrì kò sírí kò sókò bù sí dàbà. Rọ̀kúrì kò sírí kò sókò bù sí dàbà. Bẹ́ẹ̀ni o. Cry unto the Lord. Cry. Kẹ́kẹ́ Olúwa. Cry unto the Lord. Kẹ́kẹ́ Olúwa. Yes. Bẹ́ẹ̀ni o. Yes. Bẹ́ẹ̀ni o. Yes. Bẹ́ẹ̀ni o. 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 Wúrìkà sáyidi kò sókò bù sí dàbà. Rọ̀kúrìkà sírí kò sókò bù sí dàbà.
Ereke puri kasiri kusoko busidaba. In Jesus' name we pray. Ni orukọ Jesu ni agbadura. I am telling you this. Mo so idi mimo fun o. If we fail to pray this time around. Ti a ko ba gbadura niru akoko bayi. I don't know how God will forgive us. Mo mo bi Olorun ti le dariji wa. Because ni so ri pe it's like trading the future of our children. O kon dabi igba ti a npa ojo la awon omo wa ti a npa run. Because we have not experienced anything at all this time around. Nitori ni ra koko bayi a ko ti le ti ri on ko un. How? Bawo ni? They will say, well, you are the most qualified person in this place. Oyo wi pe iwo gan ni en ti o ye ti o to si julo nibi yi. For the promotion. Fun igbega yi. But this is your name self. Sugbon ruko re yi gan. Have to change it. Oni lo lati yi pada. Oga, you know like that this is your name. Oga, a o ti e fe ran ruko re yi. Just change it a bit. Kan yi pada die. This is Matthew. Matthew yi. Maybe you change it to, if you are ready to change it to Mutiu, then you have your promotion. Ti o ba ti e se tan lati yi pada si Mutiu, kia kia o gba igbega re. I'm telling you the truth. Mo so otito fun o. Then they will say, well. O wa wi pe. Madam. Arabinrin. You are the most qualified for this job.
wogan ni o ye ni igbega itosi tabi ise itosi. But if you can go and see your God's home, then you have your job. Ti o ba le lo ri oga wa nile o gba ise na. He will say, I'm a Christian. This is not a matter of being Christian, no. That's how everybody is doing it. Ti o ba wi pe Christian ni mi, Christian eyi ki nse oro Christian ni o, bi gbogbo eniyan se nse niyan. It means you are not interested. O ti mo ti wi pe o ko nife si ti o ba ko. Let's pray. E je ka gbadura. So that we will not mortgage the future of our children. Ki a ma ba so isoro ojo la awon mo wa ki a ma ba mu isoro na ki o po pupo fun won. I'm telling you the truth. Mo so o ti so yi fun won. A o ti ri kankan tele o. We are yet to see anything. I said, well, iru eyan be na la fe. You know how long you have graduated? Omo lati gba ti o ti keko gboye bi o ti pe to. And you need this job. O de nilo ise yi. Well, MD sọ pé àwọn tó bá fẹ́ ṣiṣẹ́ nǹkan wá rí òun lé. If you know you want this job, you have to see me at home. Tó bá dẹ̀ ti lè lọ. And if you cannot go. A jẹ́ pé kò nídìí iṣẹ́ nìyẹn. That means he doesn't want that work. Praise the Lord. Hallelujah. Bó o tiẹ̀ nílò àdúrà mọ́. Even if you don't need prayer again. Ó sọ pé wẹ́ mo ti kọ́lé mo ti ra mọ́tò mi. I built my own house, I have car, I have everything. But you are. I'm warning you that if you don't pray, you are mortgaging the future of your children. Ṣùgbọ́n mo ń kí ọ nílò torí pé tí o kò bá gbàdúrà ìṣòro ọjọ́ ọ̀la àti yóò dojúkọ àwọn ọmọ rẹ ò ń sọ di púpọ̀ sí. Ṣé agbábá nígbà? Are you going to offer the prayer or not? Ṣé agbábá nígbà? Are you going to offer the prayer or not? I beseech you, mercy of God, please pray. Mo rọ pẹ̀lú ìyọnu Ọlọ́run gbàdúrà. I beseech you, mercy of God. Mo rọ pẹ̀lú àánú Ọlọ́run. Pray. Gbàdúrà. Say, Lord. Wípé Olúwa. Grant us revival. Fún wa ní ìsọjí. In our own time. Ní àkókò wa yìí. What type of revival? Irú ìsọjí wo? Revival of righteous living. Ìsọjí ìgbé ayé òdodo. Revival of holiness. Ìsọjí ìgbé ayé ìwà mímọ́. Revival of true repentance. Ìsọjí ìrònú ìwàdà ní tòótọ́. Let's crown to the Lord. Ẹ jẹ́ ká ké pe Olúwa. Kúrì kàsọ́rù kò sóko burú kàsí kò sóko bù sí dàbà. Rọ̀kúrì kàsírì kò sóko bù sí dàbà. Ereke púrì kàsírì kò sóko bù sí dàbà. Rọ̀kúrì kàsí kò sóko bù sí dàbà. Ereke púrì kàsírì kò sóko bù sí dàbà. Rọ̀kúrì kàsí kò sóko bù sí dàbà. Ereke púrì kàsírì kò sóko bù sí dàbà. Rọ̀kúrì kàsí kò sóko bù sí dàbà. Rọ̀kúrì kàsírì kò sóko bù sí dàbà. Rọ̀kúrì kàsí kò sóko bù sí dàbà. Rọ̀kúrì kàsírì kà púrì kàsírì kò sóko bù sí dàbà. Rọ̀kúrì kàsírì kò sóko bù sí dàbà. Rakuri ka siri kosoko busidaba. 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 Aha. Benyo. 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 Ore kasiri kosoko busidaba. Ereke kúrì kàsírì kò sóko bù sí dàbà. Rọ̀kúrì kàsí kò sóko bù sí dàbà. Rọ̀kúrì kàsírì kò sóko bù sí dàbà. Ereke kúrì kàsírì kò sóko bù sí dàbà. Ereke kúrì kàsírì kò sóko bù sí dàbà. Rọ̀kúrì kàsírì kàsí dàbà. Aha. Bẹ́ẹ̀ni o. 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 Crown to the Lord, crown to him, crown to him. Kẹ́kẹ́ Olúwa. Aha. Bẹ́ẹ̀ni o. Ore ka siri ko soko bu sida ba. Rakuri ka siri ko soko bu sida. Ore ka siri ko soko bu sida ba. Rakuri ka siri ka hida ba. Ere ka puri ka siri ko soko bu sida ba. Rakuri ka siri ko soko bu sida ba. Rakuri ka siri ko soko bu sida.
Ground to him, ground to him, ground to him. Kepe, kepe, kepe. Ground to him, ground to him. Kepe, kepe. Ground to him. Kepe, kepe. Ground to him. Kepe, kepe. Benio. Thank you, Jesus. Yes, O she. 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 Aha. Benio. Aha. Benio. Aha. Benio. Aha. Benio. Yes. Beni. Urika seriko soko busidaba. Urika seriko soko busidaba. Rakoreka siko soko busida. Rakoreka siko soko busidaba. Ereke purika siko soko busidaba. Rakoreka siko soko busida. Ereke purika siko soko busida. Ereke purika siko soko busidaba. Rakoreka siko soko busidaba. Rakoreka siko soko busidaba. Rakoreka siko soko busida. Urika siriko soko busida. Rakoreka siko soko busida ba. Ereke purika siriko busida ba. Ereke purika siko soko busida ba. Ahiko soko busida ba. Urika siko soko busida ba. Rakoreka siko soko busi. Shiriko soko busida ba. Aha. Benio. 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 Thank you, Jesus. Yes, O she. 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 Urika siriko soko busida ba. Urika siriko soko busida ba. Ereke purika siriko soko busida ba. Ereke purika siriko soko busi. Amen. Ah, me. One of the greatest things that you can do that will favor you is this. Kon lara ohun ti o ga julo ti o le se ti o le mu oju rere ba o. When you commit your children, your family, and the generation to come to the hand of God. Nigba ti o ba fi awon omo re ijile re ati irun re ti o n bo wa ti o ba fi gbogbo won le olorun lowo. Know what happened? Je omo ti o sele bi. No matter what the economy we may dictate. Ko ni fi se ohunkohun ti oro aje igba ni ti o le ma so. We begin to witness testimony, wonderful and fascinating testimony concerning the goodness of God in the life of your children, telling you, say, mommy, you know what? They retrench hundreds of people, but rather than include my name, I was promoted. I couldn't believe it. And yet, despite I am the only Christian in their midst. Any question? Said it's not possible. Down. Ọpọlọpọ iṣẹ agbára nípa ti ẹrin ńláńlá ni àwọn ọmọ rẹ yóò máa sọ fún ọ pé níbi iṣẹ gan ọpọlọpọ bí ọgọrùn-ún ènìyàn ni wọn dá dúró ṣùgbọn gẹgẹ pé mo ti jẹ kristẹni nìkan ṣoṣo ní àárín wọn síbẹsíbẹ wọn fún mi ní ìgbéga. Praise the Lord. Hallelujah. Bó tẹ̀ jẹ́ pé àwọn yẹn wọ̀nyí wọn ò gbàgbọ́. Even though all these people they are not a believer. Wọ́n fi ń pin lẹ́tà, wọ́n pin lẹ́tà táwọn ń sọkún. Ọmọ ẹnìkan ló dẹ̀ jẹ́ ọmọ ọlọ́run nìkan ṣoṣo láàrin wọn. Eléyìí tí wọ́n bá fẹ́ forúkọ ẹ̀ sí, wọ́n tún á rí pé ṣe àwa rí pé ìwọ gan ló mọṣẹ́ yìí ju. Ọya ìwọ wọn tún instead wọ́n fi máa dáhùn dúró wọ́n ṣe kéde wọ́n tún wá fi sígú ọ̀gá ẹni kò ṣeé ṣe. You said it's not possible. Why? Kí ni ìdí rẹ̀? Because you have committed your future into the hand of God. Nítorí pé o ti fi ọjọ́ ọ̀la àwọn ọmọ wọ̀nyí o ti fi wọ́n lé ọlọ́run lọ́wọ́. And that is the greatest favor you can do for your children and the generation to come. Ohun ti o lagbara julọ ti yoo ṣe aye rẹ ni rere ti o le ṣe fun wọn fun awọn ọmọ rẹ ati iran ti o n bọ wa. If they inherit your material wealth, you discover that
since they have become the enemy of God, since they have turned their back against God, what's happened? What can they do? Allah, ni je ko je pe awon omo yen a tun koja lo ko nkan fara re to ku se nkan to da ni yen nkan te ju fe ma se niyan. I'm telling you the truth. That is what the devil wants to do. Mo so ti to fun ni won gba ti won ba peyin da si Olorun o ri wi pe awon yo koja lo siwaju re. Praise the Lord. Hallelujah. And therefore, nitori na, we want to cry out to him once again. A fe kepe lekan si. Say Lord, wi pe Oluwa, grant me revival. Fun mi ni isoji. Grant my family revival. Fun idile mi ni isoji. Grant this church revival. Fun ijo yi ni isoji. This coming anniversary. Fun ijo din ton ba lona yi. Make it a time of great revival. Joni akoko ajodun isoji. Let's pray the name of Jesus. Ajo ka gbadura, ajo ka gbadura ni oruko Jesu. Aha. Be ni o. Kuri kan siri ko sokoro kan siri ko soko busideba. Rakuri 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 kan siri ko soko bu. O gbadura yin daada, mi o gbadura yin daada. Very well. O ye ki adura yin ko ka lara ju be lo. You ought to be zealous without prayer more than that. Yes, yes, yes. Benio. Yes, yes, yes. Benio. Yes, yes, yes. Benio. Yes, yes, yes. Benio. Kuri ka siri ko soko ka sidaba. Rakuri ka siri ko soko bu sidaba. Rakuri ka siri ko soko bu sida. Aha. Benio. Aha. Benio. Aha. Benio. Aha. Benio. Great revival. Wani soji. Lord, in your mercy. Wani wa ninu re. Great revival. Wani soji. Great revival. Wani soji. Great revival. Wani soji. Aha. Benio. Thank you, Jesus. Jesus Oshe. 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 Ora ka siri ko sokoro ka siri ko soko bushida ba. Ora ka siri ko soko bushida ba. Ora ka siri ko soko bushida ba. Ereke puri ka siri ko soko busi. Siri ko soko busida. Ora ka siri ko soko busida. Rakora ka siri ko soko busida. Ereke puri ka siri ko soko busida. Rakora ka siri ko soko busida. Siri ko soko ka shida. Ora ka puri ka siri ko soko busida. Rakora ka siri ko soko busida ba. Ereke puri ka siri ko soko busida. Aha. Benio. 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 Kuri ka siri ko sokoro ka siri ko soko busi. Kuri ka siri ko soko busi daba. Ereke kuri ka siri ko soko busi daba. Rakore ka siri ko soko busi da. Ore ka siri ko soko busi daba. Rakore ka siri ko soko busi daba. Rakore ka siri ko soko busi daba. Ereke kuri ka siri ko soko busi daba. Ereke kuri ka siri daba. In Jesus' name we pray. Ni oruko Jesu ni agbadura. We have had a lot of testimony. Ati gbo opolopo eri concerning those who escaped from plane crash. Wa fun awon ti won sasala ti Olorun yo ninu ijamba ti oko furufu. From shipwreck. Ah ninu ijamba ti oko ti o ri mi. Who escaped from bomb blast accidents. Awon ti Olorun ko yo ninu ewu isele ajun oloro. Likewise, those who escaped from the clutches of
ritual killers. Bakana, I want you alone call your new way who I shall let you and my pa from kidnappers. I want Bama. And Ezetira. Atibelo. It is a work of prayer. Oja isha dra. When you commit the future of your children into the hand of God. Nigba to ba fi ojo la awon mo re le Olorun lowo. And God will be his security. Olorun yo wa je olidabobo wa. Isn't it? Be ni abi be ko. And that is the highest security you can benefit. You know, sini idabobo ti o ga julo ti o le gbadun re. And therefore, nitori na, if you don't mind, ti o ko ba ko, we want to cry unto him once again. A fe ke pe lekan si. Say Lord, bi pe Oluwa, make this anniversary. Ba se ajodun yi the time of great revival. Ni akoko isoji ti o ga julo. No, isoji nla. Isoji nla. Make this anniversary a time of great revival. Se ajojun yi ni akoko isoji nla. Because God said, nitori pe Olorun wi pe this month of July, ni osu keje yi, he has declared it as a month of revival. O ti so wi pe osu isoji ni, except you are not serious. Ya fi ti o ko ba jafafa, you must have started to witness revival in your life. O ye ki o si bere si ma ni iriri isoji ninu aye re. Like when in your family. Ati ni idile re pelu. Isn't it? Be ni abi be ko. But he also told me that he has declared the coming month as a month of great revival. Bakan na o ti tun so nipa ti osu keje osu to nbo ni to je osu isoji nla. And that day, the D-Day itself, you want to make it a day of greater revival. Ati ni ojo na pato ojo ajodun yi o fe se ni ojo isoji ti o ga julo. No, isoji la o fe se ni ojo isoji nla. Osu July yi, osu keje yi, o ni osu Olorun pe ni osu isoji. Yes, tag it a month of revival. Then osu ta ma bo si yen. And the month of August, Olorun pe ni osu isoji kina koruko e isoji nla. Yes, tag it osu isoji nla, month of greater revival. Then iju ajodun yen gangan on that day of our anniversary. Hey, o je osu isoji to gagan. The month of greater revival. Ojo isoji to ga. The month of greater revival. Ba le se ri yen si. How do you see this? Sholohun Olorun feran wa bi o feran wa. Does he love us or not? Let's pray to the Lord. Let's pray to the Lord. Let's go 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 to the Lord. Aha. Benio. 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 I can't hear you praying. Oh, back your badra. Aha. What a great opportunity. Iru anfani nla wo ni eyi je. What a great opportunity for us. Iru anfani nla wo ni eyi je fun wa. Aha. Anfani nla lo je fun wa. It's a great opportunity for us. How the lanu ka gbadura. To open our mouth and pray. Yes. Beni. Aha. Beni o. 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 Open your mouth and pray. Lainu rake o gbadura. Open your mouth and pray. Lainu rake o gbadura. Open your mouth and pray. Lainu rake o gbadura. Open your mouth and cry unto the Lord. Cry unto the Lord. Cry unto the Lord. Lainu rake o kepe Oluwa, kepe Oluwa, kepe Oluwa. Aha. Beni o. Thank you, Jesus. Jesu o se. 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 Uri ka siri ku sukuru ka shiku sukuru ka sidaba. Ereke purika sari kusukuru kashida. Rakurika sirika sidaba. Rakurika sirika sidaba.
Benio. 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 Work. Work. Amen. Amen. Raise up your right hand. Be a what? That's okay. As you raise up your hand. Be a sick girl, it's okay. If truly you are ready for revival, something will happen in your life right now. I can assure you. Yes. Benny. Holy Ghost. Aha. Benio. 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 Uri kaseri kosoko busidaba. Lay that hand on your head. Biawana yori re. Aha. Benio. Yes. Benio. Something is happening now. Kokon sele bayi. Yes. Beni. Aha. Benio. Revival. Isoji. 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 Aha. Benio. Aha. Benio. Aha. Benio. Aha. Benio. Thank you, Jesus. Yes, Oshé. Aha. Benio. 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 Kuri kaseri kusoko busidaba. Amen. Amen. He said, oh, we pray. I should give him 3 minutes. Kim fun yini shaji meta. To impart. Lati she dawale. That is to lay hands upon some people. Lati dawale awon kan. Those that you know that they are actually ready. Awon ti o mo wi pe won se tan ni toto. Those that have prepared themselves for that revival. Won ti won ti pe sara won sile fun isoji yi. Aha. Yes. Benio. Yes. Benio. Aha. Benio. Holy Ghost. Eh, mimima. Ah. Yes. Benio. Impartation is taking place right now. Idawale nshale bayi. Impartation is taking place right now. Idawale nshale bayi. Choir, open up. Enya kore nshio konyi paya. Something is happening in the midst of the choir now. Koko nshale ni ari awon akori bayi. Something is happening among the choir. Koko nshale ni ari awon akori bayi. Something is happening in their midst right now. Koko nshale bayi ni ari won. Aha. Benio. Yes. Benio. Aha. Benio. Aha. Benio. Aha. Benio. Aha. Benio. Yes. Benio. Great impartation is taking place in their midst right now. Da wole la nshale ni ari won bayi. Ah. Yes. Benio. Aha. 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 Benio. Yes, yes. Benio. Aha. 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 Benio. Something is happening now. Kokon shele bayi. Something is happening right now. Kokon shele bayi. Something is happening right now. Shele bayi. Something is happening right now. Kokon shele bayi. Something is happening right now. Shele bayi. Something is happening right now. Shele bayi. Impartation is taking place. Idawale shele bayi. Impartation is taking place. Idawale shele bayi. Aha. Benio. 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 You have received the touch of God. O ti gba ifowo to Olorun. In one area or the other. Ni ona kan tabi omiran. Just rush to the front. Ma sare bo niwaju.
Amen. Open your eyes. Laujure. He wants to do some things right now. O fe se nkan kan nisisiyi. And it's great. O si tobi jojo. God wants to raise up some people in our midst. Olorun fe gbe awon kan dide ni arin wa. And they want to use them in a special way. O si fe lo won ni ona to yato. And they will become unstoppable to the devil, to the enemy. Ota tabi Satan ko si le da won duro. He want to make them a terror to their enemy. O fe so won di eru jeje si ota. Yes. Beni. Aha. Aha. Beni o. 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 Yes, yes, yes. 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 Benio.
Jesus Christ, Oluwa wa. In Jesus' name we pray. Ina isoji e o njo laarin wa gan. The fire of revival is being kindled amidst us. Ṣugbọn de nkan to wa so fun mi nbe yen o ni agbara. What the Lord is telling me over there is powerful. Ina isoji yen. That fire of revival. Olorun lohun fe ko bere si ni jo ninu idile wa. Ni laarin oko ati aya. Laarin awon omo ati baba ati iya. The Lord said he wants the fire to be rekindled within husband and wife, within children, even within the family. Bo wa se wa mu mi lo sodo awon youth wa to wa nbe yen niyan. And now take me to the one of some of our youth over there. Oni na ye de njo. Say the fire is being rekindled. O de fe dowo na awon youth yen lona to ni agbara. And he wants to lay hands powerfully on the youth over there. Ṣugbọn de won si okan won pa ya. He said they are yet to open wide their hearts. O wa so fun mi pe bi mo se wa nbe yen. And he told me as I'm standing over there. O ni gbogbo odo to ba ti setan lori oke lo n fe lo. Say as many youth that are ready on this mountain is ready to use them. O ni tori pe o fe ran won lo ni kokan lo si university lati lo wa so otito fun won. As an individual we want to send them out to the university to preach the true gospel unto them. Eru Olorun wa ba mi. Then I was so afraid. E ma binu sa e ma binu sa bo se ba mi soro yen be tori pe na yen jo laarin we na so ji yen jo. Don't be offended. The fire has been rekindled. Greatly, I miss all. Only kill a word. Don't worry. Only okay. Come on, she be bad. Why she ain't she? Da. Say the youth are in this mountain. Should not do otherwise. Don't worry. So for me, only a word. Don't go looking to dig. No one for his shell. Say there are some certain youth that he has earmarked, especially for his work. Only talk about bad. Only you only have to worry. Let's see how your institution will have to move. Don't worry. She don't want to daddy wallo. Say they insisted that by time. They want to get to higher institution, it will not be easy for them. Hey, John, but in Jesus, Ben, yeah, kuku Shetan. I beseech them with Christ, be ready. Somebody that you want Shetan, yeah, you want my Agba, touche. In as much they are ready, their life will be transformed. Oh, my woman, surely, ni gbogbo, koto ba ndo wole. And whatsoever they lay hands upon, we prosper. Let me sing out the song being given to me. My father, and mothers, let's work on this message. If you must occur. Unity. Tori mo ru nbe yen mo ni baba mi Oluwa mi. I'm thinking of it over there. Hey. That my Lord. Tori le Lorun tori oruko won nbe yi. That his mansion and his name is being seen in heaven. Emi na won sese lori oro ara mi. I'm not working upon my life as well. Tori pa to ba won ba ti so fun mi pe tin ba jido sese ebe no ni aye bi ni oko ati yawo mo. O ni afi te ba jido sese ebe. Because the king of heaven has told me until you are united with him to do the work together, the husband and wife is limited here on earth. Se ni mo se so pe osu ìtọ́jú ni. And this morning been tag months of revival. Oṣù ìtọ́jú lálẹ́ ẹ̀kọ́ tó ń bọ̀. Against our revival for months ahead. Mo ṣiṣẹ́ lórí ọ̀rọ̀ ayé mi. I'm working upon my life as well. Nínú ọ̀rọ̀ nínú ìwà nínú ìṣe nínú ìwọ́ṣọ́. Praising indeed in God in everything. Ẹjọ́ mo fi Jésù bẹ̀ wá. I beseech us with Christ. Arúgbó ọwọ́ wíwà láàrin wa báyìí ó yí káàkiri. The ancient of days is our mistress. Moving up and down. Iná ìsọjí. Fire of revival. Iná ìsọjí o. Fire of revival. Ìsọjí ti ń do láàrin wa ó ti ń do. Iná ìsọjí. Iná ìsọjí. Ìsọjí ti ń do láàrin wa. Iná ìsọjí. Iná ìsọjí. Iná ìsọjí ti ń do láàrin wa. Iná ìsọjí.
ìsọjí ti jó dárí wá. Iná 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 ìsọjí dárí wá. Iná ìsọjí ti jó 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 dárí wá. Olúwa sọ pé kí a yára wa sọ́tọ̀, kí a yára wa sí mímọ́ fún Ọlọ́run, kí a jẹ́ kí àkọmọ̀nà wa kó jẹ́ mímọ́
ni igba gbogbo tori pe ijo olorun ti de ibaje ohun olorun si fe fo ijo re mo pe ni ajodu to nbo yi ohun olorun pe yo je ajodu isoji pe ohun yo se iyanu pe ni igba ti isoji ba de awon okan yo gba eto sele awon afoju yo riran pe ki ayara wa soto tori pe awon okan to je pe won wo iwa ibaje olorun ni idajo ohun yo wa sori won. Jesus, to break every yoke, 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 to set up revival, to set up revival, to set up revival. Or you can say, you can pray, you can say, you can pull, you can say, you can say, youth, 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 I want to use you. I want to use you. Will you open up for me? Will you open up for me? Will you open up for me? You shall count on the judgment day. You shall count on the judgment day. What to use your youthful life to do? What to use your youthful life to do? You shall count on the judgment day. Peace be unto you. Olúwa pé kí àwọn ọ̀dọ́ kí wọ́n ṣe ọkàn wọn payá fóhun ọlọ́run torí pé ẹnìkọ̀ọ̀kan wọn yóò jíyìn ohun tí wọ́n bá fi àkókò ọ̀dọ́ wọn ṣe nínú ayé yìí wọn ó jíyìn fún ọlọ́run ní ọjọ́ ìdájọ́. Olúwa sì ń bèrè pé ẹ ó wá ṣe ọkàn yín payá fóhun ọlọ́run bẹ. Amen. Ṣé náà rí kótó sàsọtẹ́lẹ̀ sí rẹ̀ abẹ́kọ̀ mọ́? Àti kékeré lolúwa sọ pé òun fẹ́ lo. God has said childhood, God has said he wants to make use of her. Kò jọ̀wọ́. But she did not surrender. Gẹ́gẹ́ bí olúwa ṣe fẹ́ kó jọ̀wọ́. As the Lord is willing. Ó ti pẹ́ tí wọ́n ti rí ìrànsí pé kó join choir. For a long time they have seen vision that she should join the choir group. Àmọ́ mi kéè ti sọ ìran yẹn bí ọdún bíi mẹ́ta sẹ́yìn. For over 3 years, Mami K have declared that vision. And some other people. Àti àwọn ẹlòmíràn bẹ́ẹ̀. But I refuse. Ṣùgbọ́n mo kọ̀. Mo jẹ́ kí Deborah kó n join but mi òun mo ní no. I allowed Deborah to join but for her I insisted. Because mo fẹ́ kó ó yẹ kó jẹ́ àpẹẹrẹ gẹ́gẹ́ bí ọmọ pastor fún ìjọ. But as a daughter of pastor she ought to be a role model to the church. Mummy K pleaded títí tí mo ní no. Mummy K pleaded I insisted. Ibi tí mo stubborn dé nìyẹn. That is the extent of my stubbornness. Tí bá ti wà convinced lórí nǹkan kan, I will always stand my ground. Torí pé kíni, kìí ṣe èèyàn ló ní ṣọ́ọ̀ṣì ta ló ní. Why? The church doesn't belong to man. He said I should build a disciplined church. Ó wí pé kí n gbérò kí n sì kọ́ ìjọ tí ó ń fúnni ní ìbáwí. And that is why I don't tolerate nonsense from any youth. Ìdí nìyí tí wọn kò fi gba ìgbàkúgbà láàyè lọ́wọ́ ọ̀dọ́ kankan. Ọ̀pọ̀lọpọ̀ ìjọ wọn máa ṣe ìṣọ́ òru lọ́wọ́ àwọn youth a máa ṣe ìṣọ́ òru tiwọn ní ibi tán ní káàkiri ẹ mọ̀ ní ìṣọ́ òru yẹn. But here God forbid I would rather close up the church or ká sọ pé kó má sí choir mọ́. Some assemblies, you see them holding vigil while the youth and they will set themselves aside another place they'll be holding their vigil. In this assembly, such cannot materialize. Olofin jẹ pe mi o tolerate ki ri awon youth come around meji meji either in the church of God or anywhere. Bo se omo baba president ni patapata agba kola mi. No. Ma to pe yes. Bo se bo lohun se ponikaluko yato. Tori pe ti àwọn ọ̀dọ́ ìjọ tó bá ti wà polluted that is the end of that church. Yes. If the youth in any assembly is being polluted, òpin irú ìjọ bẹ́ẹ̀ náà nìyẹn. That is why I don't tolerate any nonsense thing or any bad thing from any youth. Olófin jẹ́ pé tí bá rí dọ́tà mi pẹ̀lú ọkùnrin kan mà sọ pé kí lẹ̀ ń sọ tẹ́ ò lè sọ lójú gbangba báyìí. Mo máa bawí seriously kì í ṣe wípé I'm not trying to say that I am perfect. Ṣùgbọ́n that is the Bible. Otherwise, ìjọ yẹn kò ṣe kí ni
o ti tan niyan tori pe awon odo l'Olorun fe loju ni iran yi this is youth generation. Pray the Lord. Hallelujah. E student target awon youth atokun ni won atobiri won. I don't tolerate nonsense from any one of them. That's why mo prefer ko so pe o ye wi pe kini kan ko so pe o fe fi church ile rather than to pollute the church of God. Tori pe ijo Olorun ti en ba pollute e ki se kan to da o. Eh ki se kan to da. Emi kan fun mi mo prefer lati resign. Ti baba ku mu ye pa fe resign tori omo e. Melo. Pray the Lord. Hallelujah. Gbogbo awon odo l'Olorun fe lo l'Olorun to ni agbara. En ti o ba jowo anu e se mi gan. That's why I always try as much as possible to monitor their movements. I'm not trying to say that I'm perfect. It's for their own good. Tori fun kini odo to ba ti lose kina poruko e privilege mi o mo bi to fe rugba o. Tori pe akoko kan bo to je wi pe awon odo a ma bara won se openly won dey so pe they are enjoying themselves. Time will come to see the youth messing up themselves openly. Won ma so pe akoko won ni gba won ni. Yes. God bless you. Pray the Lord. Hallelujah. Once again. Lekan si. I want to seize this opportunity. Mo lo akoko yi to beg the youth. Lati be awon odo in our midst. Ni arin wa. Not only here alone. Ki se kiki ni bi nikan. Ni gbogbo CAC especially. In all CAC. Tori pe nkan ti Olorun ti baba to Olorun lo awon baba fun ton gbele CAC lowo. Nkan to lagbara ni. Olofun je pe ton ba ti se lodi bayi. Pa! Opolopo awon ministers lo ma lo sonu apade nitori pe won o take care awon youth especially because of pe leave them alone asiko won leleyi pastor je se kini oruko e ti wa nu iwe iku already. I'm telling you the truth. God is the respecter of man. Gbogbo awon pastors ton kan fi awon youth ile lati se nkan to wu won. I pity them but unfortunately they will not listen to me wan here kini wo mo e je olo bere loruko Jesus o ni jebi. Lori omo e o ni jebi. Lori awon odo wa a o ni jebi. You not be blamed over your youth and over our youth as well. Yes, sir. Let us pray. Our Heavenly Father, we thank you very much this morning. We are grateful unto you for what you have done, for what you are doing, for what you will still do. You have opened our eyes this day to see the need for revival in our individual lives, in our families, in the church, and in the nation. Our Father, we appreciate, accept our praises in Jesus' name. Amen. Heavenly Father, we are praying this fire of revival in every heart, every soul, every spirit, every body. Lord God Almighty, in every family, this fire will be kindled in Jesus' name. Amen. Our Lord, we are praying. When families are being revived, definitely the church of the living God will be revived. And when the church is revived, the nation will be revived. Father, I pray this fire of revival will burn in every family, in the church, and in the nation in Jesus' name. Amen. Lord, how are we to hear? You are due for promotion unless you bribe them. You will not be promoted. Father, in the name of Jesus Christ, we are praying. Corruptions here and there. Embezzlement here and there. This fire of revival. Lord God Almighty, you will kindle it in every life, every soul, spirit, every family. Oh Lord, in Jesus' name. Amen. Revival of repentance, holiness, righteous living, purity of life. Father, let it ravage this nation in Jesus' name. Amen. Heavenly Father, we are praying. Our youth, they are the pillars of this church tomorrow. Yes. They are the future of every church. Yes. Future of every nation. Yes. That is why we are praying. And if you look at what is happening now, tune on your television. See the type of dressing. See the type of hairdo. Just see them. How they jump up and down. Almost naked. Our Father, we are praying unto you today, committing our youth into your hand in this church, in this nation.
Father, I pray you will revive them. Heavenly Father, revive them. Oh Lord, revive them and set them aside in Jesus' name. This message we are giving unto them, message of holiness, righteousness, and purity of life. I pray they will not be in vain in the life of this youth in Jesus' name. Amen. Father, I pray, and as parents, we are praying that the grace we need, the wisdom we need, the enablement we need, the courage we need, the boldness we need to instill in our children. Oh, Father, in heaven, this fire of revival, give and grant unto us in Jesus' name. Amen. Our Father, we are praying. Our coming anniversary, as we have tagged it, anniversary, revival anniversary, I pray in the name of Jesus, more than our expectation. So you are going to do in Jesus' name. Amen. Even before that anniversary, we will start to experience that revival in Jesus' name. Amen. On that day of anniversary, Father in heaven, I pray that fire will be kindled in every heart in Jesus' name. Amen. After the anniversary, the fire of revival will continue to burn in Jesus' name. Amen. We thank you, Father. We bless your holy name today. What you have done in every life today, let them be permanent in Jesus' Amen. Name. Father, we are grateful today. In Jesus' name we pray. Amen. Amen. Clap for Jesus.